duro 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 ma ti lo jo duro ma ti lo ba mi ko mo soro kan ba mi ajani jayoba mo po we kan mo soro kan pe olorun feran wa bakan na mo ma wo pe si looto but mi wa ri apere yen lara temi o mo de ri lara ore mi kan lara oga mi kan a pe ni adedotun amosun ti bo wa pe ni soul of radio wo idati olorun da wo idati olorun da mi olorun fun wo ori temi bayi olorun fi mi ni half plot to lo si full plot je je o wa fi run sako si mi olorun fun ni irun irun po lori e irun po gan amo so olorun fun wa kan na to lo ti fun ni irun pe ni olorun ni o bi mi se irun temi were were amo o ti fe tan temi tun ba ri elomi mo mo pe elomi to pari o emi o pari o to ba tun wa ri elomi o elomi pari gidi se gan to ju gidi lo pari gan olorun fe na ba kan na iwo ore mi iwo anti mi iwo boda mi iwo baba mama sori ife to olorun fe ka loku ototo ni o amo class to olorun fe esin faramo ibi ti olorun tu e si faramo o ma ri pe re iloluwa mo kanju n to olorun fun e joji olorun n to olorun fun e joji olorun joji wa ti olorun ni suru yo ti olorun tipatipa kemi ni mo fe si kini mo fe wa run si ori mi o ri pe yato sira won ko se wa sin bebi rusulu nisin to fe ri o n darun si ko ga daada yo to ga sin o na wo bi baba wa abawa ajani jayoba ana pari to ba wu won dada o to ba to wu won kan na ana pari to won ti se kalu ototo ni ko baramu class to olorun tu esin oni ko faramo mo wo class o kan class on class mo kan juji o eleda re lo to to ba kanju on to lewu ni mo kanju faramo bi ta to osin o lo baba mi ajirebi oni president to wa president awa pari awon president awon ni grandpa awa pari le la na baba pari class wo le mi wa ibi mo je wa te jina si won amo ju ti olorun ire o